Father, let me receive mercy. Ẹ ṣíjú àánú wò mí. Behold me with your eyes of Ẹ mercy. ṣíjú àánú wò mí. Behold me with your eyes of mercy. Ẹ bá Olúwa sọ. Go ahead and talk to the Lord. Ẹ bá Olúwa sọ. Go ahead and talk to the Lord. Ẹ bá Olúwa sọ. Go ahead and talk to the Lord. Ẹ bá Olúwa sọ. Go ahead and talk to the Lord. Ẹ bá Olúwa sọ. Ẹ máa bá sọ̀rọ̀. Go ahead and talk to the Ẹ Lord. máa bá sọ̀rọ̀. Go ahead and talk to the Lord. Olúwa jẹ́ kí n rà àánú gbà lálẹ́ yìí. Lord, let me receive mercy tonight. Ayérayé jẹ́ n rà àánú gbà lálẹ́ yìí. Everlasting, let me receive mercy tonight. Jésù Olúwa wa. Jesus our Lord. Ayérayé a gbé ọ̀gá. Everlasting, we magnify you. Olúwa fi ògo fún orúkọ rẹ̀. Lord, we give glory to your name. Olúwa kí ọ wípé o ṣé. And we say thank you, Lord. Láti ọjọ́ kìíní ìsọjí yìí. From the first day of this revival, A gbé ọ̀gá fáwọn ogun tí ẹ ti ṣẹ́. we magnify you for the battle A which you gbé have ọ̀gá conquered. fáwọn ìdè tó ti já. We magnify you for the bondage A you have gbé ọ̀gá broken. fáwọn iṣẹ́ agbára tó ti We ṣe. magnify you for the powerful work you have done. Ayérayé ẹ gbà ọpẹ́ wa. Everlasting, accept our thanks. Ọlọ́run ọjọ́ kẹtàlá. God of the 13th day, Ayérayé ẹ sọ̀kalẹ̀. everlasting one, descend into our midst. Tinátiná lálẹ́ yìí ẹ With fire sọ̀kalẹ̀. tonight, descend into our midst. Tinátiná lálẹ́ yìí ẹ By fire sọ̀kalẹ̀. tonight, descend into our midst. Lọ́jọ́ kẹtàlá yìí. On this 13th A day, fẹ́ rí iṣẹ́ agbára we rẹ. want to experience your A fẹ́ powerful rí work. iṣẹ́ ìyanu We want to rẹ. experience your A fẹ́ rí miraculous work. ìtúsílẹ̀ We rẹ. want to experience A that fẹ́ rí freedom. ìdáǹdè We want to rẹ. experience that liberation. Ayérayé ó yá ẹ ṣiṣẹ́ agbára. Everlasting work Ọba wonders. àwọn ọba ẹ ṣiṣẹ́ agbára. Everlasting work wonders. Gbogbo ìfarahàn òkùnkàn. Every manifestation of Láyìíká àti that àṣídà. in and Lórúkọ around here. Jésù ẹ máa wọnú In ìdè náà. Jesus' name, go into captivity. Lálẹ́ yìí. Tonight, Sátánì. Satan, Olúwa bá ọ the wí. Lord rebuke you. Mo ní Olúwa bá I ọ say the wí. Lord rebuke you. Sátánì Olúwa bá ọ The wí. Lord rebuke you, Satan. Sátánì Olúwa The bá ọ Lord wí. rebuke you, Satan. Lucifer Olúwa bá ọ wí. Lucifer, the Lord rebuke you. Mo gba gbogbo agbègbè yìí, gbogbo àṣìká yìí. This Mo environment gbà as a fún whole. Olúwa. I take it Lórúkọ for the Jésù Lord. ọ̀run gbàkóso rẹ̀. In Jesus' name, heaven take Mo control. pe iná sọ̀kalẹ̀. I call fire at this Iná time. látòrí ìtẹ́. Fire right from the throne. Ó pé kó jó gbogbo sí ìsòro lálẹ́ yìí. Consume every works of the Lórúkọ devil. Jésù iná Olúwa yóò sọ̀kalẹ̀. Yea, the fire of God descend. Ògo ni fún orúkọ. Glory be to your name. Gbogbo ọkàn tó wà ń bì lálẹ́ yìí. Every mind here Ẹ tonight, gba iṣẹ́ ìyanu Ọlọ́run. receive the miracle of God. Mo ní ẹ gba iṣẹ́ ìyanu Ọlọ́run. Receive the miracle of God. Amen. Lálẹ́ yìí ẹ ó rí dáǹdè. Tonight we will Ẹ ó rí receive answer. ìtúsílẹ̀. We receive our deliverance. Ògo ni fún orúkọ. Glory be to the Lord. Nígbà tá a parí By the olùwàjà time we yìn ọlọ́gọ̀. end, let us be able to glorify you. Jésù Olúwa wa. Jesus our Lord. Praise the Lord Jesus. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Let's be seated. Amen. Amen. A gbé Ọlọ́run ga We magnify the Lord tó ti ń gba ògo ní ìtọ́jú yìí. who has been receiving the glory in this revival. Mo gbàgbọ́ pé gbogbo wa láti rí ìbùkún gbà. I believe that we all have received blessing. Tó bá ti rí ìbùkún gbà ju ọwọ́ rẹ sí If Jésù. you have received blessing, wave that hand unto the Jesus. Ìbùkún talẹ̀ ó máa pọ̀ lọ́pọ̀lọpọ̀. The blessing of tonight will be so much. Oníbùkún talẹ̀ ó máa pọ̀ The lọ́pọ̀lọpọ̀. blessing of tonight will be so much. Orí òjijì orí ńlá. A sudden blessing, a great kindness. Olúwa yóò gbélé yín lọ́wọ́ The lálẹ́. Lord will release to us tonight. A dúpẹ́ fún àánú tí a rí gbà. We thank God for the mercy we have received. Mo kí àwọn bàbá àti àwọn màmá wa lórí òkè yìí. And I greet our father and our mother on this mountain. Olúwa yóò mú yín tẹ̀síwájú. The Lord will help you to progress. Iṣẹ́ rere kò ní bàjẹ́ lórúkọ Jésù. This good work will never be ruined in Jesus' Ìjọ name. yìí yóò máa tẹ̀síwájú sí And i. this church will continue to make progress in Yóò Jesus' máa name. jẹ́ ìjọ tó lágbára. It will be a powerful ministry. Ìjọ yìí yóò máa bá Èṣù jà ni. This ministry will continue to Títí wrestle with Jésù the fi devil máa dé. till Jesus will come. Agbára ìjọ yìí kò ní ṣẹ́ dànù. And the power of this church will never fall off. Mo kí
fún ọdún yìí. And then watch what for this My year. year of multitude of mercy. Ọdún ọ̀pọ̀lọpọ̀ àánú mi. Èmi àti bàbá a ò sọ̀rọ̀ o. And myself and the father, we never communicated Ọdún kù together. bí 2 weeks tó máa parí. It was just about 2 weeks to the end of the Olúwa ti year bẹ́ mi sọ̀rọ̀. that the Lord spoke to me Pé sórí 2021 that the year 2021, solution rẹ̀ ni àánú. the only solution is mercy. Tí àánú ò bá farahàn If mercy will not manifest, àti làjá yóò rí bákan. to scale through this year will be somehow. Mo ṣe wá rí inú ilé. And while I saw it in the office, Wọ́n ní yes, Ọlọ́run wa. and I know that our God, Alàgbà. Pàtẹ́wọ́ yẹn fún is Jésù a dáadáa. powerful God. Put your hands together for Jesus very well. Mo gbàdúrà fún ọ lálẹ́ yìí. I pray for you tonight. Lábẹ́ bó ti wù kó rí. Under whatsoever Nínú circumstance, ọdún 2021. this year 2021, Àánú Ọlọ́run alààyè. the mercy of the living Lórúkọ God, Jésù ó bàlẹ̀ ọ. amen, it comes over you. Ẹgbọ́n. Listen, Àánú tá ò tí ì rírú ẹ̀ the rí. mercy that we have never Àánú experienced tá ò before, tí ì lò the rí. mercy we have never met Nínú used ọdún before, yìí. this year, Àánú yẹn darapọ̀ mọ́ wa. amen, that the mercy Mo come ní in. àánú yẹn darapọ̀ mọ́ I wa. said that mercy come into our journey. Àánú tí ìran bàbá rẹ̀ ò gbà rí. The mercy that the generation of our Àánú father tí have ìran never ìyá ò received. gbà The rí. mercy that our generation of our mother have Nínú never ọdún received. 2021. In this year 2021, Àánú yẹn wọnú ayé rẹ̀. amen, that mercy comes into Mo our ní life. àánú yẹn wọnú ayé rẹ̀. Amen, I said the mercy come into our life. Ọ̀run àánú tí o ti ṣe fún wa rí. The heaven of mercy that has never been opened for us before. Ọ̀run àánú tí o ti ṣe rí. The heaven of mercy that has never been opened Fún before. ẹnìkan tó rí àmì For ṣe. somebody that can say Ọ̀run amen. àánú sí fún ọ lórúkọ Jésù. Amen. The heaven of mercy Mo is ní open. ọ̀run àánú mo lọ sí fún ọ lórúkọ Jésù. Amen. I said the heaven of mercy is open in Jesus' name. Áńgẹ́lì àánú. The angel of mercy. Áńgẹ́lì àánú. The angel of mercy. Áńgẹ́lì àánú. The angel of mercy. Kó o tó kú òǹbí lálẹ́ yìí. Before we leave here tonight. Áńgẹ́lì yẹn darapọ̀ mọ́. Amen. That angel come into your journey. Tó o bá ṣe ń kú òǹbí lálẹ́ yìí. The moment you leave here tonight, Ìwọ àti áńgẹ́lì àánú. you and the angel of the mercy, Ẹjọ́ lọ sílé ni. we are going home together. Amen. Ẹ̀yin màmá yìí tó o bá rí àmì ṣe The women, if nínú you ọdún can say amen. 2021. In the year 2021, Ẹ̀rọ àánú gbà. amen, you receive mercy. Ẹ̀yin bàbá. Amen. Nínú ọdún yìí. In this Mo year, lè rí àánú gbà. amen, you shall receive mercy. Ẹ̀yin akọrin. The choristers, Nínú ọdún yìí. Yes. Mo lè rí àánú you gbà. shall receive mercy. Amen. Ẹ̀yin bàbá àti màmá. The fathers Ẹ̀yin and mothers. evangelist. The evangelist. Ẹ̀yin deaconess. The dickness, Mo gbàdúrà. I pray. Àánú ńlá. Great mercy. Lórúkọ Jésù ẹ rí gbà. Amen. We receive a great mercy. Níbi tí ò sọ́nà. Àánú máa lànà ń bẹ̀. Where there is no way, mercy will make a way. Amen. Níbi tá ti dá ọ lẹ́bi. Where we have been condemned, Where you have been condemned. Mbo Lord ti dá wa lẹ́bi. Àánú máa sọ̀rọ̀ ń bẹ̀. Mercy will voice there. Amen. Níbi tá ti pa ọ́ lẹ́nu máa ń jò Where ó. they have silenced you Ní 2021. in the year 2021. Àánú máa sọ̀rọ̀ ń bẹ̀ báyìí. Amen. Mercy will speak there. Níbi tá ti parí iṣẹ́ lé ọ lórí. Where they have completed their evil work upon your life. Táwo wípé ó ti parí fún báyìí. And they are saying that it is all over for him. But the power of mercy. Pẹ̀lú agbára àánú. You will escape. Amen. Ayọ̀. Mo ló máa yọ. Amen. Say we Àánú máa escape. yọ. Amen. Àánú máa gbà ọ́. Amen. Somebody The mercy shout will save. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Àtẹ́wọ́ rẹ fún Jésù. Put your hands together for Jesus. Ó lè jókòó. You can be seated. Praise the Lord. Hallelujah. A ní àwọn àdúrà tí a fẹ́ gbà tó pọ̀. We have several prayers to pray. Amen. Amen. Ànáwọ́ sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ pé má ṣeré lálẹ́ yìí o. Just point at somebody beside you and say, do not play tonight. Amen. Amen. Ó kàn fẹ́ encourage wa díẹ̀ ká tó máa lọ. I want to encourage us a little before we go further. Isaiah 41 Ìwé Àìsáyà orí ọ̀kànlélógójì from verse 10. láti ẹsẹ̀ kẹwàá.
Isaiah chapter 41 Ìwé Àìsáyà orí ọ̀kànlélógójì láti ẹsẹ̀ kẹwàá. from verse 10. Ìwọ má bẹ̀rù, Thank nítorí you. mo wà pẹ̀lú rẹ. Ìwọ má bẹ̀rù. Say, do not be afraid. Olúwa ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn. It is the Lord that is speaking there. Nínú ọdún yìí, This year, Olúwa ń bá wa sọ̀rọ̀. the Lord is speaking to us Ìwọ má bẹ̀rù. that do not be afraid. Sọ fẹ́ nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ pé má bẹ̀rù. Say to somebody beside you, fear not. Ìrọ̀ kẹ̀kẹ́ lè wà. There could be trouble. A lè máa gbọ́ oríṣiríṣi. You can hear all sorts of things. A lè máa gbọ́ ariwo lọ́tún lọ́sìn. There could be noise here and there. Ẹtí Olúwa ní sọ fún ọ pé kó má bẹ̀rù. But the Lord tells me to say to you that do not be afraid. Èmi ṣe kí ni? Mo wà Torí mo pẹ̀lú wà rẹ. torí mo wà pẹ̀lú rẹ. That I am with you. Àwa mélòó gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ? Who amongst us here knows that the Lord is with us? Má bẹ̀rù Do not be afraid. torí mo wà pẹ̀lú rẹ. I am with you. Yes. Má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Má fòyà. Do not be dismayed. Má fòyà. Do not be dismayed. Jẹ́ kí ọkàn rẹ balẹ̀. Let your mind be at rest. Ẹnìkan bẹ lọ́dọ̀ rẹ. Somebody is right there Tí a with pè ní you. akọni ẹlẹ́rù. Like a mighty, Ó terrible ní one. Olúwa ń bẹ lọ́dọ̀ mi. He said, Bí "Me, akọni like ẹlẹ́rù. the mighty, terrible one. Ọlọ́run ń bẹ létí ọ̀dọ̀ rẹ. The Lord is close to you. Ìyówù tí ọdún yìí bá jáde. No matter what you experience this year, Fi ọkàn rẹ balẹ̀. relax your mind. Ẹ̀rí kan ni mo ti sọ fún ọ yẹn. That is an assurance. Ọlọ́run kan náà tó bá bà sọ̀rọ̀ ó bẹ̀ mí náà sọ̀rọ̀. The name God that spoke with our father spoke with me, Adẹ̀wà píríntì ẹ̀ jáde. and it was printed out. Ẹ kí hallelujah. Hallelujah. Látọ̀dí wa kò ibi tí mo ti máa pray àánú la máa ń béèrè jù. And then we came to that conclusion. Àárọ̀ alẹ́ a máa béèrè àánú. In the morning and the night, we are going to be pleading for mercy. Tí àánú bá dẹ̀ ti sọ̀rọ̀. And once the mercy speaks, Tí àánú bá ti ṣiṣẹ́. once mercy works for us, Ó ti tàn. that everything is settled. Má bẹ̀rù. Fear not. Má fòyà. Do not be dismayed. Ó ní torí èmi ni Ọlọ́run rẹ. For I am your God. Ó ní èmi ó fọ ní okun. He says, I will strengthen you. Nígbà tó bá rẹ̀ ọ́. When you seem to be Á fọ tired, ní okun. you will be strengthened. Nígbà tí ò ṣe agbára. When you have no more Yóò power fọ ní again, okun. he said, I will strengthen you. Ẹ kí hallelujah. Shout hallelujah. Nítòótọ́. Truly, Èmi ò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. I will uphold you with a mighty hand of Olúwa máa righteousness. gbé ọ sókè lọ́dún yìí. The Lord will raise us up this Àmì year. yẹn ò da rárá. Mo ní Olúwa yóò gbé ọ sókè lọ́dún yìí. Amen. The Lord will lift us up this year. Ìgbésókè tó rí ní 2020. The upliftment of 2020 Ìgbésókè yẹn máa tọ̀ wá lọ́dún will yìí. come to us this year. Amen. Ohun tí Olúwa ń sọ nìyẹn. That is what the Lord says. Tó máa gbọ́ verse 11. Kíyèsí. He says, behold, Gbogbo àwọn tó bínú sí ọ. those who are angry with you, Ojú máa tì wọ́n ní ọdún they yìí. will be all be put to shame this year. Tẹ́nìkan bá ní kó ní ìfòkó mọ̀ nsó. So if anybody say he's going to show you this Ohun year, tí bàbá sọ ni pé lọ́dún yìí òun máa dójú tì wọ́n. what the Lord is saying this year is that he will put them Ó to ní shame. àwọn ọ̀tá rẹ̀ ó sì dààmú. He says your enemies shall be greatly afflicted. Ó náà máa dàbí ohun asán. They will be like vain. Gbà pé ń gbógun ayé ẹ̀ lálẹ́ yìí. They forget about the battle of your life Tó o tonight. bá gbàgbọ́. If you believe, Ogun tó gbé wọnú ọdún yìí. the battle that you came into this year Nínú with, ìsọjọ́ ọjọ́ kẹtàlá in yìí. this 13th day revival, Ogun yẹn parẹ́ dànù. that battle is completely wiped out. Mo ní Amen. ogun yẹn parẹ́ I lórúkọ said that Jésù. battle is completely wiped off. Amen. To them, Wọ́n á ṣègbè dànù. they will all be destroyed. Mo ní wọ́n máa ṣègbè lórúkọ I said Jésù. they shall all be destroyed. Torí pé Olúwa wà pẹ̀lú rẹ̀. Because the Lord is with you. Má bẹ̀rù. Fear not. Fi ọkàn rẹ balẹ̀. Relax your mind, Kò sí ìyọnu. and there's no trouble at all. Torí
pé ẹni tó ń gbénu wájú ẹni tó ń gbénu ayé lọ. Because the one that lives in us is greater than he that is in the world. ọmọ ọ̀dọ̀ Èlíṣà yẹn ó ń bẹ̀rù pé àwọn ọ̀tá rẹ̀ rẹpẹtẹ yìí. So the child, the son of Elijah's son, these are the enemies. ṣé wọn ò ní pa wá run báyìí. My father, are they not going to destroy us? ó ní Olúwa ṣí i lójú. And the Bible says the Lord opened his spiritual nígbà tó eyes. rí àwọn ogun Ọlọ́run tó yí wọn ká. And by the time we saw the host of heaven surrounding them, ó bẹ̀rẹ̀ sí jubilate. he began to jubilate. bẹ́ẹ̀ ni Ọlọ́run àwọn ogun ọ̀run tó yí ọ ká pọ̀lọ́pọ̀lọpọ̀. So also the hosts of heaven that surround you, there are so ẹni many. bá bọ̀ ọjà lọ́dún yóò fẹ́ ṣe ra ẹ̀. Anyone that wants to fight against you this year, they are about to ó fẹ́ para rẹ̀ ni. bring problem for themselves. They are about to kill themselves. torí pé Olúwa ti wà pẹ̀lú rẹ̀. It's because the Lord is already ó with ti wà us. létí ọ̀dọ̀ rẹ̀. He's already close ó ti by. súnmọ́ pẹ́kípẹ́kí. He is so close to you. lọ́dún yìí This year, ogun ayé ò ní borí yín. amen. The battle of the enemy will not overcome us. pastor ẹ̀ ó ní ìwọ wá wọn. He says, and you shall seek for them, ó sì ní rí wọn mọ́. and they shall no longer be found. àwọn ọ̀tá rẹ̀ Your enemies, ó ní rí wọn mọ́. you see them no more. ó lóò ní rí wọn mọ́. I say you see them no more. ìṣòro yẹn That trouble, gbàgbà ìṣòro ọ̀fẹ́ lónìí. by the time we share the grace ó today, ní rí ìṣòro yẹn mọ́. amen, you will see it no more. ó ní rí ìdààmú You yẹn will mọ́. see that problem no more. ó yẹ sàn bẹ lára rẹ bó ṣe dúró yẹn. Maybe there is a sickness in your body as we ìgbà are tábà seated. fi kúrò ń bí. By the time we leave here today, àìsàn yẹn ti parẹ́ dànù. that sickness will disappear completely. ìyówó orúkọ tán lè pe orúkọ rẹ̀. No matter the name that sickness can be called, ó ní rí àìsàn yẹn you mọ́. will not see it again. ó ní àní àwọn tó ń ba ọjà. He says, them that are àwọn tó ń bá coming ọ against jagun you, yóò dàbí asán. them that rise against you, that hand that is raised, ó ní fi gbọ́mọ sìn. you will not bury your children with it. ó ní ẹ ò Amen. ní fi gbọ́mọ sìn. I say, we will not bury your children with it. ọwọ́ tó gbé sókè yẹn. That hand that is raised, wàá fọwọ́ yẹn ṣe rere you lọ́dún will yìí. succeed with that hand this year. ó ní ẹ fi ọwọ́ yẹn ṣe I say, rere. we will succeed with that hand. ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. And it is so already. ẹ káwọn yẹn sílẹ̀. Put down your hand. ó ní mo wí fún ọ pé Say, I say to you, má bẹ̀rù. fear not. mo wí fún ọ pé Say, I say to you, má bẹ̀rù. fear not. èmi ó ràn ọ́ lọ́wọ́. I will help you. somebody shout hallelujah. You can go hallelujah, hallelujah. inú rẹ ò sẹ́ dùn. ó rẹ́rìn. You are not happy, you are not ojú ẹ̀ smiling. ló mẹ́kàn lé kókó kó Some ní. people are just wearing a long face. ọdún yìí máa dáa. This year will be good. olúwa ní èmi ó ràn ọ́ lọ́wọ́. The Lord says, I will help you. pàtẹ́wọ̀ rẹ dáadáa. Put your hands together. ìrànlọ́wọ́ ẹ ti dé. That help has come. mo ní ìrànlọ́wọ́ rẹ ti dé. Say your help has come. wàá rí ìrànlọ́wọ́. You will experience help. ẹ kí hallelujah. Hallelujah. gbogbo bí tó o ti rí ìrànlọ́wọ́ ní last year. In all those places where you have not gotten ìrànlọ́wọ́ help, ó ti ń dúró di the ọba. help is waiting for you. mo ní Amen. ìrànlọ́wọ́ ti ń dúró di The ọba. help is waiting for us. hallelujah. kó lè àbí kó nira lórílẹ̀‐èdè àbí ní Well, àgbáyé. Under whatever circumstance in this nation or in the ìlérí entire Olúwa world, the promise of the Lord fún èmi àti ẹ rèé. for you and I is this. ìyàn mú ní gbogbo ìlú Ísírẹ́lì. There was famine in the whole land of Israel. obìnrin opó Sárífátì ó dẹ̀ ń jẹ àjẹyó àti àjẹsẹ́kù. The widow of Zarephath was able to feed to satisfaction nítorí pé Olúwa pẹ̀lú ẹ̀. because the Lord was with her. lọ́dún yìí This year, Ọlọ́run pẹ̀lú ẹ̀. amen, the Lord will be with you. ẹ kí hallelujah. Shout hallelujah.
o nílò láti máa sojo. You need not to be exercise fear. má bẹ̀rù. Do not be afraid. má ṣe mẹ̀mẹ̀. Do not be disheartened. ọdún ìṣerere tiẹ̀ lélẹ̀. This is our year of success. Amen. o ò ní bá wọn kú lọ́dún yìí. We will not die this year. Amen. o ò ní bá wọn sọkún lọ́dún yìí. Amen. We will not weep this year. àṣeyọrí ni ìwọ máa ṣe. Amen. You will continue to enjoy nínú success. ilé rẹ àjẹyó àti àjẹsẹ́kù. In your home, you will eat to satisfaction. Amen. bẹ́ẹ̀kọ́nọ́mì ò ṣe dáa tó last year ọdún àṣeyọrí àwọn kan ni wọ́n lè As gbàgbé bad as the láéláé. economy was last year, it was a year of huge success for some people. ayé ẹnìkan. And I say Ọdún concerning yìí somebody this year, yóò bí ìyanu fún ọ. amen, we bring forth miracle for us. yóò bí ìgbédìde fún ọ. Amen, we bring forth upliftment for us. ohun tó ti wá What we have been seeking for ní previous years in the previous years, láwọn ọdún tó ti kọjá in several years back, lọ́dún 2021 in this 2021, pẹ̀lú àṣẹ ìrọ̀rùn by the authority of convenience, ọ̀run gbélé ọ lọ́wọ́. amen, the heaven released to us. ìwọ má bẹ̀rù Fear not. ọlọ́run àánú bẹ́ẹ̀ The God of mercy is close ó by. ti so gbogbo ní àṣepé. He has done all things well and ó ti pèsè perfectly. sílẹ̀ fún wa nínú ọdún yìí. He has prepared for us this year. ìwọ ni kò súnmọ́ ọlọ́run rẹ. We just need to move closer to wọ́n Him. kò lọ́dọ̀ ọlọ́run àánú. If you do not move away from the má merciful dọ̀gbẹ́ God, sí ìrìn àjò rẹ. do not look for help elsewhere in the course of your journey. jẹ́ olótìtọ́ sí ọlọ́run. Be faithful to the Lord. gbọ́ràn sí àṣẹ rẹ̀. Be hearkening to His máa commandments. tẹ̀lé ìlànà rẹ̀. Follow His precepts. wàá wá rí i pé ìyanu ni ọlọ́run. And then you will see that the God is a wàá rí i pé wonderful aláàánú God. ni ọlọ́run. You will then know that God is a merciful ṣùgbọ́n tó o God. bá sáko lọ. But if you wander away, ó léwu díẹ̀. it can be dangerous. ó ní ẹ súnmọ́ mi. He said, draw closer to èmi me ó sì súnmọ́ yín. and I will move closer to you. sopọ̀ mọ́ ọlọ́run àánú lọ́dún yìí. Move closer to your God má this year. gbègbè ayé àgàbàgebè. Do not walk with Him in hypocrisy. múra nínú iṣẹ́ ìsìn rẹ. Be so much serious with your àwọn work tó of bá service. wá ọlọ́run lọ́dún yìí. And then locate God this year. má jẹ̀mú àánú. The covenant of mercy. má jẹ̀mú àánú. The covenant of mercy. ó ti dúró ó ti wà fún wọn. It is available for you. àánú yẹn ni ó wà máa ṣiṣẹ́. And that mercy will begin to work. kòrónà ò lè mú wọ. The coronavirus will Àìsàn not ló affect kọlù you. ọ́. Sickness will not come near us. bíbélì wí pé The Bible says, sọ fún àwọn israẹli. for the children of Israel, èyí nínú àìsàn egypt. He says the sicknesses of the children of Egypt a ò ní rí lára yín. we will not experience at all. lọ́dẹ ṣẹlẹ̀. And it bí àrùn ṣe came kọlu to àwọn pass. alájí ìdúró kọ̀dọ̀ àwọn ọmọ israẹli. And as much as sickness came, it never affected them. wọ́n dẹ̀ jọ ń gbé ni. And they were dwelling together. ìyówù tó ṣẹlẹ̀ atẹ́gùn ayé ló ń fẹ́ ni atẹ́gùn kan ni wọ́n ń fẹ́ ni Whether àkọ́kọ́. it is an evil wind that is blowing, kò lè nípa lórí tiẹ̀. it will now have an impact over you. torí àwọn ọmọ bọ́. Because what about the children? àwọn ọmọ bọ́. Because the children were free. yes àwọn ọmọ bọ́. The children are free. lórúkọ jésù á bọ́ lọ́wọ́ wàhálà. In Jesus' name, we are free from trouble. ẹ jáde lórí ẹsẹ̀ wa. Let us stand to our feet. a fẹ́ sáré lọ gba àwọn àdúrà wa. We are going to pray the mo prayer. fẹ́ ká múra dáadáa. I want us to take it very mo serious. fẹ́ kó béèrè àánú fúnra ara I rẹ. want you to plead for mercy by yourself. olúwa kọ́kọ́rọ́ àánú. Lord, the key of mercy, ẹ fi lé mi lọ́wọ́. hand it over to me. fún 2021 yìí. In this year 2021, kọ́kọ́rọ́ àánú. the key of mercy, olúwa gbà á lé mi lọ́wọ́. Lord, hand it over to kí me. n tó kún bí Before lálẹ́ I yìí. leave here tonight, ẹ fún mi ní kọ́kọ́rọ́ give me the àánú. key of mercy. ẹ gbé orúkọ jésù ó yàdúrà rẹ dáa. ẹ máa bá olúwa sọ̀rọ̀. Go ahead and talk to the Lord. olúwa fi kọ́kọ́rọ́ àánú lé mi lọ́wọ́. Father,
Hand us the key of mercy. ẹ fún àwọn obìnrin ní kọ́kọ́rọ́ àánú. Hand the women the key of ẹ mercy. fún àwọn ọkùnrin ní kọ́kọ́rọ́ àánú. Hand the men the key of mercy. àwọn ọmọdé wa fi kọ́kọ́rọ́ àánú lé wọn Our lọ́wọ́. children, give them the key of mercy. ẹ fi kọ́kọ́rọ́ àánú lé wọn lọ́wọ́. Give us a key of mercy. Jésù Olúwa wa. Jesus our Lord. ó gbàdúrà fún ẹnìkan tó lè ṣàmì. I pray for someone here that can say amen. kọ́kọ́rọ́ àánú. The evil occurrence tàbí máa ń dáwọ́ jọ fún that will make yàn. people to gather money together for ẹni me. Olúwa. You say, Lord. ẹ tilẹ̀kùn mọ́.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Jésù Olúwa wa. Amen. Nerebo Shatayaba. Oh yeah, Jesus. Amen. That's right. That's right. That's right. Múra nínú àdúrà. Come on, come Múra on. nínú àdúrà. Ọlọ́run rìn kọjá nínú agbo yìí. The Lord is moving in our Bàbá mi midst. rìn kọjá. My Father is moving in our midst. Wá sáré gbàdúrà yìí. We are going to pray this prayer. Agbára tó fẹ́ dẹrù ògo mi nù lọ́dún yìí. The power that wants to overturn the burden of my Agbára tó glory. fẹ́ dà mí lẹ́rù ògo nù.
Mama jẹ́ tọrọ jẹ. Lord, have mercy on me. Má Let me jẹ́ not gbégbá beg. bára Olúwa. Let me not go Má begging, jẹ́ Father. gbégbá bára Olúwa. Let me not go begging. Ẹ̀yin èèyàn yé sọ̀rọ̀. People of God, pray. Yes. Olúwa má jẹ́ gbégbá bára lọ́dún. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi. Má jẹ́ gbégbá bára. Má jẹ́ tọrọ. Ha! Olúwa má jẹ́ tọrọ jẹ. Bàbá mi o. Má má jẹ́ tọrọ jẹ. Má má jẹ́ tọrọ mọ́. Bàbá ṣàánú fún mi. Jésù náà Olúwa wa. Jesus our Lord. Náwó yẹn sókè. Put up that hand. Mo gbàdúrà. I pray. Sàmì dáadáa. Say amen very well. Nínú ọdún yìí. This year, Àti ẹ̀yin àti èmi. and myself and my household, A ní gbégbá bára. amen. We will not go begging. Májẹ̀mú òṣì àti àìní. The covenant of lack and Lálẹ́ poverty yìí. tonight Nínú ayé rẹ. in your life, Olúwa bà á jẹ́. the Lord destroy. Amen. Nínú ọdún In 2021. this year 2021, Ẹ ní ṣagbe. amen. You will not beg. Oh God. Mo ní ẹ ò ní ṣagbe. Amen. I say we will not beg. Yé ẹ ní tọrọ jẹ. Amen. You will not go begging. Yé ẹ ní tọrọ mọ́. Amen. You will not go begging. Nígbà tí ògbẹ́ngbẹ́ Samsoni. When Samson was thirsty, Ó ti ṣẹ́gun àwọn Philistines. Ó ṣe àwọn nǹkan kan. Ògbẹ́ wa ń gbẹ́. he had conquered the Philistines and Orí he was omi mọ́. thirsty. He could not get water to Ó wá drink. gbàdúrà sí Olúwa. And he was praying unto the Lord. Olúwa wò mí ké ògbẹ́ pa mí kú bí. And then the Lord, I said, Lord, am I going to Ó die ní of Olúwa thirst? sì ó la ìsùn kan. And the Lord made a system. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí ní ìsùn dẹ̀ sí lójú ẹsẹ̀. Just beside him, there was a system. Omi sì ń tú jáde. And water began to gush Ẹ out. gbọ́ ẹ̀yin èèyàn yìí. Yeah, people of God. Ní ọdún yìí. This year, amen. Káwọn yẹn sílẹ̀. Put down your Wàá gba hand. ilé dáadáa. We are going to pray this one very well. Pé Jésù yẹn lẹ́ẹ̀kan ṣoṣo. Call the name of Jesus once. Ogun tí kani mọ́lé. The battle that will meet me at home Tí pani mọ́lé. and will kill me. Iná Olúwa. Fire of God. Ẹ parí ogun náà. Destroy it Ó yá completely. àdúrà rẹ dá. Yes, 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 yes. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ó yá bá sọ bá sọ bá sọ. Ogun tí kani mọ́lé tí pani mọ́lé. Yes. Olúwa máa ṣẹ́ wọlé. Iná Olúwa parí ogun yẹn. Aha, iná parí ẹ̀. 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 Olùgbàlà. Ẹ gbàdúrà fún tọmọtọmọ. Lórí ọmọ lórí aya. Ogun tí kani mọ́lé. Yé tí pani mọ́lé. Ọlọ́run fi iná parí ẹ̀. Iná Olúwa. Ó yá máa parí ẹ̀. Malaba se teye molobo shikabaraba. Reposo toliagaba. Ayérayé nínú àwọn ọ̀run. Ẹ gbàdúrà yẹn dáadáa. Ẹ gbà dáadáa. Yes. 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 Ayérayé o. Ayérayé o. Jésù Olúwa wa. Amen. Ẹ gbà báyìí. We are going to pray this way. Ogun tí ká ní mọ́ta. The battle that will meet me outside Tó máa ń pa ní mọ́ta. and it can kill outside, Tí èjé yẹn padà wọlé mọ́. that will not allow man to get back to his Olúwa house. nínú ọdún yìí. Lord, this year, Hey! Olúwa parí ẹ̀. Lord, destroy it. Tó
tó bá lọ wájú má jẹ́ ń bá o. Where if it's ahead, let tó me bá not pọ̀ catch up lẹ́yìn má with jẹ́ ó bá it. mi. If it's coming behind, let it not meet up with me. ogun tí ká ní mọ́ta. The battle that meets a man tó outside máa ń pa ní mọ́ta. and kills him outside. tí èjì èèyàn padà wọlé That mọ́. will not allow man to get back home. wọn ló sì jáde láàárọ̀ He yìí o. said he went out this morning. àwa náà rí ngbà tó ń lọ. We saw him while he was going. mama ló ti kú. But they said he has passed on. ẹ pé jésù yẹn dáadáa. Call the name of Jesus very well. ogun tí máa ń ká ní mọ́ta. The battle that meets a man tó outside máa ń pa ní mọ́ta. and kills him tí outside. èjì èèyàn padà wọlé. That will not allow him to get back home. olúwa fi iná parí. Lord, by your fire destroy tó him. bá lọ níwájú. If he is going ahead, olúwa má jẹ́ ń bá. let me not meet it. tó bá bọ̀ lẹ́yìn If it mi. is coming right olúwa má behind, jẹ́ ó bá mi. let me not meet me. ó yà dúà rẹ̀ dà. ẹ gbàdúrà. yes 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 yes. aha. ogun apanimọ́ta. ogun tí kanimọ́ta tí panimọ́ta tí èjẹ́ ni wọlé padà. ọlọ́run fi iná parí ẹ̀. gbógun yẹn bá lọ wájú má jẹ́ ń bà. tó bá ń bọ̀ lẹ́yìn olúwa má jẹ́ ń bà. gbàdúrà yẹn dáadáa. yes yes. ayérayé o ayérayé o ayérayé o ayérayé o. ẹ bá ọlọ́run sọ̀rọ̀ ẹ bá ọlọ́run sọ̀rọ̀. kàlàbó ṣìtá yàrá-bò yékèrèbó sotoliaba. yes yes. gbàdúrà jésù olúwa wa. Amen. àmì mẹ́ta lè máa ṣe. You are going to say three powerful amen. wàá ṣe fáyà tó lágbára And then sí. you add fire to it. ogun apanimọ́lé. The battle that will meet a man at home, ogun apanimọ́ta. I will kill him outside. lórí èmi àti ẹ. Over you and I. lórí àwọn ọmọ wa. Over our children. lórí àwọn ọkọ wa. Over the husband. lórí àwọn aya Over the wa. wife. lórí àwọn bàbá wa àti màmá lórí òkè Over yìí. our father on this mountain. ogun apanimọ́lé. The battle ogun that meets a man apanimọ́ta. that kill tó bá outside. rí àmì You ṣe. can say three powerful amen. iná olúwa. The fire of God. ó parí ogun yẹn lálẹ́. Amen. Amen. Yes. Amen. Fire. sọ pé fáyà. Fire. hallelujah. Amen. ó ti rẹ̀ ọ́. Are you tired? àmì tó ń bẹ lára mi. The mark that is right on my tí mò life, ń gbé kárí ayé. that I'm taking all around, tí ò jẹ́ ń rí ìrànlọ́wọ́. that has hindered me from coming in contact àmì with tí help. ò jẹ́ ń rí olùrànlọ́wọ́. That mark that has hindered me from coming in contact Ẹ̀jẹ̀ with my Jésù. benefactor. Blood of Jesus. ó yá parẹ́. Clear it all. ó fẹ́ kó gbà dáadáa. I want you to pray it very well. àmì ayé ti ń bẹ lára mi. The evil mark of the enemy on tí ò me jẹ́ kí n rí that olùrànlọ́wọ́. has hindered me from coming in contact with Ẹ̀jẹ̀ benefactor. Jésù. Blood of Jesus. ó yá parẹ́. Clear it all. ó yá dúró rẹ Prayer. dáa. yára gbàdúrà yẹn yára gbàdúrà yẹn yára gbàdúrà yára gbàdúrà yẹn. yes yes. aha. ó yá ó yá ó yá. yes yes yes.
Consumed by fire. Ó ní àṣeyọrí Be iṣẹ́ consumed by ìránṣẹ́ mi. fire. Ó yẹ máa gbiná. Every battle Ẹ waiting máa for the day gbiná, of ẹ my máa jóná. success. Ẹ máa The day of gbiná, the ẹ máa success of jóná. my children. Ẹ máa The gbiná, day ẹ of máa the success jóná. of my wife. Ẹ máa Be gbiná, ẹ máa consumed by jóná. fire. Yes, yes. Gbogbo agbára tó dódójú àṣeyọrí mi. Ó yẹ máa jóná lórúkọ Jésù. Yes, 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 yes. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Gbọ́ àdúrà.
ó tí ayé ń bomi nínú ayé mi ogun tí ayé ń bomi nínú ayé mi ọlọ́run tì jáde yes tì jáde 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 gbàdàdà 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 yes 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 jáde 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 má tún gbé lọ sílẹ̀ ogun tí ayé ń bomi rìn lára mi ọ̀fà tí ọ̀tá ń bomi rìn lára mi ọ̀yà máa jáde yes dáadáa jáde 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 jáde. Aha! Oh yeah, jáde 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 jáde. Ah! Ọ̀fọ̀ tá ń bo mẹ́rin lára mi. Yé! Ogun tá ń bo mẹ́rin láyé mi. Iná gbé jáde lálẹ́ yìí. Iná tì jáde lálẹ́ yìí. Iná tì jáde lálẹ́ yìí. Yes! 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 Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. Iná Olúwa! Iná Olúwa! Iná Olúwa! Iná Olúwa! Iná Olúwa! Iná Olúwa! Iná Olúwa, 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 iná Olúwa. Yes. Ọ̀yá máa ti jáde. Aha. Aha. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Yá máa jáde, máa jáde, máa jáde, máa jáde. Ó gbọ́dọ̀ dúró. Ó gbọ́dọ̀ dúró. Ó gbọ́dọ̀ dúró. Ó gbọ́dọ̀. Yes. Jésù Olúwa wa. Amen. Dúró dáadáa. Stand firm. Di ojú ẹ̀. Close your eyes. Sorry. Ọlọ́run mi. My God, Ọlọ́run bàbá mi Òjó. the God of my father Ojo, Ọládélé. my God of father Ojo, Yóò fọwọ́ kàn ọ́ bá. we will touch you right now. Yóò fọwọ́ kàn ọ́ bá. We will touch you right now. Gbogbo ogun tí ayé ń bomi rin lọ́dọọdún. Every battle that the enemy O ti continues to bẹnu water every ayé rẹ tí year, ò dá. that those things in your life that Tá are máa not bomi good, rin lóṣooṣù. that they water every month, Ó máa jáde bá. it will go out now. Sorry, mo bá ti sọ pé Holy Ghost. By the time I say Holy Ghost, Wà á dá mi ló fà you á. respond fire. Bó o bá ṣe ń yanu. As you open your mouth and Yóò shout, máa jáde láti so ọmọ. will it go out of your Yóò mouth. máa bá àgọ́ ara ẹ So jáde. will it go out of the sweat. Múra dáadáa. Come on, get set. Holy Ghost. Fire! Yes. Fire! Yes. Fire! Yes. Fire! Yes. Yes. Fire! Yes. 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 Fire! Yes. Yes. Fire! Yes. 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 Fire! Yes. Yes. Fire! Yes. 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 Fire! Did you? Close your eyes. Did you? Close your eyes. Malika tuba haria katuba rabo. Èkejì yìí ṣe Second dáadáa. time, do it very well. Holy Ghost. Fire! Fire! Yes. Fire! Yes. Fire! Yes. Fire! Mazakata Fire! yala bazegebo. Fire! Yes. Fire! Yes. Yes. Fire! Yes. Yes.
gbogbo works of the àìsàn devil, gbogbo ọwọ́ every ayé sickness, every hand dáná of the sun evil wá. one. Holy Ghost. Yes, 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 yes. Aha. Ayalabosha, Reketelebosha, Kahiria Gabarabosha. Yes, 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 yes. Jale, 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 jale. Jale, jale, jale. Aha, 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 aha. Holy Ghost. Yes. Oyama jade. Go, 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 Daddy, go. Rapasataya la mosheke borwa. Kahulia gapoli masindaya. Kahulia gataili mosheke borwa. Reposotolia gaparwa. Nakaiya basutalia gapo. Reposotolia. Kahulia gataili mosheke borwa. Rapasataya la bazege borobosha. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. he came purposely for this program. He is not in Lagos. He came from a far distance. Àwọn ni evangelist Peter Adékúnlé. He is evangelist Peter Adekunle. Mo fẹ́ ká gbàdúrà kan fún wa, àkókò wa ti lọ, mo fẹ́ ká gbà I want dáadáa. us to pray a single prayer for him. Our time is fast spent. Ẹ jẹ́ ká gbà ká sọ fún Ọlọ́run. Let us pray and tell the Lord. Wípé àánú téèyàn fi ń ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. The mercy to be successful in the ministry. Ọlọ́run kó fi fún wọn nínú ọdún yìí. That the Lord should give to him this year. Anointing orí wọn kó má ṣe gbẹ. The anointing upon his head should not never dry. Orúkọ Jésù àdúrà. We Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ òkú àgbàdúrà lọ́sẹ̀ téèyàn fi ń ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ bàbá mi fún ìránṣẹ́ rẹ̀. Bàbá mi ìyàwó ẹ̀sìn ló fẹ́. Àánú téèyàn fi ń ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́. Olúwa fi fún wọn. Jésù Olúwa wa. Jesus our Lord. A gbàdúrà fún yín lórúkọ We pray for you Jésù. in the name of Jesus. Anointing.